Alákẹ́ ni wọ́n máa pè ó. Aya Ṣítù. Alákẹ́ ni wọ́n máa pè ó. Aya lè ṣe. Alákẹ́ ni wọ́n máa pè ó. Àkọ́bímọ rẹ̀. Àfọláṣadé ni wọ́n máa pè ó. Ọmọ olómù lápẹ̀ tí mo bá ń pè ọ́ ó máa gbọ́n gbèdégbèjọ́. Alákẹ́ ni wọ́n máa pè ó. Alákẹ́ ni wọ́n máa pè ó. ọmọ dára kan. Alákẹ́ ni wọ́n máa pè ó. Èyí fújì tí mo bá ń pè ọ́ Alákẹ́. ó máa gbọ́n gbèdégbèjọ́. Alákẹ́ ni wọ́n máa pè ó. Alákẹ́ mo bọ́ dúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba lóní tí ń ṣọjọ́ tàbí ọ̀sáyé. Ọlọ́dún ní mọ́mọ́dún ọdún bọ́dún bá ti dé. Ìran èkùkù ní mọ́dún tiẹ̀ lárèrè òjò lámọ́dún tiẹ̀ nínú àpà. Ájẹ́ Àfọláṣadé mọ́dún tiẹ̀ láàrin wa. Àṣeyí ṣàmọ́dún àṣàmọ́dún ṣẹ̀mí ìsì tìrẹ gbogbo. Àlàkẹ́ kò pẹ́ láyé. Ikú ọ̀wá nífilé rẹ̀ ṣòde, àrùn nífilé rẹ̀ sọ dẹ̀dẹ̀. Gbangba òde onígbà olójú. Àfọláṣadé mọ̀ sàmì àṣẹ. Ó níwàkísà kẹ́yìn aṣọ gidi. Ìgbà rẹ̀ tí wàá dùn yé Elédùmarè oníjó tán. Àlàkẹ́ aya lè ṣe. Òkè òkun ló wà yóò kó kélé oko délé lágbára onígbọ́ rẹ̀. Ó ní ṣe bára kẹ́yìn ọ̀rọ̀. Ó ní fọ̀pá tilẹ̀ níbùjẹ ẹran kó tó rájé jẹun. Ìgbà rẹ̀ tí ń dùn yí ọ̀nà ràn bò níjó tán. Alákẹ́ ni wọ́n fi kì í o. Alákẹ́ ni wọ́n fi kì í o. Orin bá bu mẹ́ta péré. Alákẹ́ ni wọ́n fi kì í o. Ilé àgọ́dọ̀. Alákẹ́ ni wọ́n fi kì í o. Àfọláṣadé ni wọ́n fi kì í o. Orin bá bu mẹ́ta péré. Alákẹ́ ni wọ́n fi kì í o. Àfọláṣadé gbéra lé òdìdè jẹ́ délé bàbá tó bí ọlọ́mọ. Ló mú apẹ̀rán nílé o, ló mú apẹ̀rán nílé. Ló mú apẹ̀rán nílé o, ló mú apẹ̀rán nílé. Ló mú apẹ̀rán, ló mú apẹ̀rán, a sì gbà lọ́nà tó mú ó mú apẹ̀rán nílé. Ọmọ olóhùn lápẹ̀rán ní ọmọ alágógó dẹ, a sì gbà lọ́nà tó mú. Ọmọ alágógó àjílù gbìnrín-gbìnrín. Ọmọ onílù kan bàbá tí rí bá. Àlàkẹ́ ọmọ onílù kan bàbá tí rí bá. Ìlú kan lù kan èyí tí wọ́n fàwọ̀ ẹkùn ṣe lọ́jọ́ sí. Ọmọ béwúrẹ́ bá sọnù ló mú. Àlàkẹ́ ẹ má fi lọ bàbá yín torí bàbá yín kì í ṣe gbẹ́ràn. Bádìyẹ bá sọnù ló mú. Àfọláṣadé wọ́n má fi lọ yín bàbá rẹ̀ kì í ṣe gbẹ́yẹ. Àmọ́ bí wúndíá tó rẹwà torí rọ̀gbọ̀dọ̀ bá sọnù. Wọ́n ní ẹ má ṣe rán lẹ́sẹ̀ ẹ̀wọ́ ẹlẹ́ṣin ní kẹ́ rán wálé bàbá tó bí ọlọ́mọ. Èmú yán ti dómù àdọ̀tún. Àṣẹ̀ṣẹ̀ gún yán ti dómù àdọ̀tún bá ń tẹ́. Ìwọ́jọ́ tún Àfọláṣadé o mẹ́wùdè ní. Èwú yán gba yìí ó dọ̀tún lọ nílé bàbá tó bí ọlọ́mọ. Òmùmèsí owó òmùmèsí ọlá o. Ọmọ àbúrókò lówó lọ́wọ́ tí wọ́n ń pe láwọn bàbá tó bí ọlọ́mọ. Àlàkẹ́ ẹwọ́ tún lọ́mọ Olúpo aláèlú. Ọmọ alẹ́ téńté máa mújọba máa falala joyè máa dé. Òpèrè orí la pàtẹ aṣọ ọrùn la pàtẹ ẹlẹ́kẹ̀. Bèbè dílóbìnrin pàtẹ ọmọ bíbí inú sí. Ọmọ yádò sí. Àlàkẹ́ ọmọ yádò lò ọ̀yàdè èrè. Yanu ọ̀yà tí ń yàgbọ́ Olúpo. Mo délé Olúpo mo ṣe yín pẹ̀lẹ́ nílé bàbá tó bí ọlọ́mọ. Ẹni ṣolúpo ní ìpẹ́lẹ́ ní jìfà. Irú wọn ní lọ́lá ní lówó. Irú wọn ní ṣòwò tí ń jèrè. Irú wọn ní bímọ olórí ńlá tí ń bẹ lóde Sálúpo àtàrí bàǹbà tí ń bẹ lọ́jà Ayọ̀. Ájẹ́ Àfọláṣadé Adélékè aya Ájì Nurudeen Alèṣe Ṣítù jẹ́ bẹ́ẹ̀ délé àwọn ọkọ tó fọ́ láyà. Ilero ṣáání ilé o ní Ilero ṣáání ilé. Ájì Nurudeen Ilero ṣáání ilé o ní Ilero ṣáání ilé. Àlàkẹ́ aya lè ṣe o ní Ilero ṣáání ilé. Ilero ní ṣẹlẹ̀ àwọn ọkọ rẹ̀. Ọmọ Ilero àsọpẹ́. Ọmọ abẹ́rẹ́ òmù kìnrin. Ọmọ ọjọ́ méje ò ní wọ́n gbọ́dọ̀ jẹ́pọ̀. Àlàkẹ́ aya lérò
ọjọ́ mẹ́fà wọn ò gbọ́dọ̀ jiyọ̀ ayaba Ilero ló ti mọ́jọ́ mẹ́sàn-án jà tẹ nílé ọkọ tó fẹ́ ọ láya ọmọ ọlọ́kọ̀ta ẹ̀kọ́ ogún ni wọ́n bú ṣan ọgbọ̀n lẹ́wà mú mẹ́wàá tó kù ń kọ́ òmùtòrò ẹjọ́ alágbára lẹ fi mú jẹ nílùú ilé àwọn ọkọ rẹ ọmọ Ilero tí ń gbalé tí ń gbàrà àdúgbò lọ́kọ tó fẹ́ ọ láya Àlàkẹ́ ò ti sọdún èyí náà ó ṣe míì sí nínú owó tọmọ tàìkú tí ń ṣe bálẹ̀ ọ̀rọ̀ orí tọ́bá níta ló ń dábí ẹ̀dùn tán níta ló ràn bí òwe àdùfẹ́ ọmọṣẹ́wà lèmi ń jẹ́ lúmọ̀rọ̀ ni mí lúmàṣọ àjàǹgbòrò lógún màṣọ ọmọ àfigbórùrù nílé ológun ẹgbá ní mímọ́ líṣàbí ọmọ gbòǹgbò àkàlà.